ẹjá bẹ̀rẹ̀ ètò kí kinní ọ̀hún kó sì máa lọ bó ti yọ lọ. Omidan Àṣàkẹ́ amọ̀kálé akú bójọjọ ṣe rí akú ìrìn odò láì faragbárun àsìkò ọrọ̀ ajé ìdájọ́ ògbúgbàjẹ bí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọmọ bíbí ìlú ilé odò sì lẹ́yìn ẹ kì í ṣe àìmọ̀ fún olóko. Mo wá wò wípé ọ̀rọ̀ kan ti ń gbé mi láínú látọjọ́ bíi méjì mẹ́ta sẹ́yìn tí ó ṣàkóso fún mi ní àyè láti jẹ́ ká dúró sọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n ọpẹ́ ni fọ́lọ́run wípé lónìí ọ̀rọ̀ wà àyè náà sì tún wà. Wọn ò ní fẹ́ gbà yín ní àkókò tó pọ̀ nítorí wípé sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ajé tí mú ní pẹ́kọ̀rọ̀ kan sí gbèsè ní ó jẹ́ ká yá ibi tó yẹ ká yá. Lótìtọ́ àti lódodo àwọn omidan tó wà nínú àgbáyé wọ́n pọ̀ ṣùgbọ́n ọ̀tọ̀ ní títí ìwọ Àṣàkẹ́ alẹ́wà má ṣàgbèrè. Ebi wọ̀ lẹ́yìn fojúwó ẹ̀yìn mẹ́nugún abara ṣe dédé aṣọ. Ìwọ lẹ́ni tí ọkùnrin kò lọ́nà tó níbélé yóò bá jáya ẹni a sì jẹ́ wọléwọ̀dé ẹni. Òrìkórí ní síwájú kí pàkó tó tẹ̀lé. Iwájú báyìí òun ni ojúgun ń gbé. Kò sí ọmọbìnrin tó rẹwà lójú mi jù ọ́ lọ nínú àbáyé. Wọ́n wá ní àwòdì ń rè bàrà atẹ́gùn ta nídìí ó ní ohun tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Ìdí ẹ̀gbọ́n ni ohun tí mo ṣe wá fàdàgbà ètò náà rọ̀ síbi kan wípé lónìí ni wọ́n mú ojú ajé kò ní sí. Láì dé ìtàn pẹ́ni ó wù mí láti fi ẹ ṣàyà. Arákùnrin Àdìsá àbí torí mo ti rántí orúkọ rẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ni Àdìsá lórúkọ mi jẹ́. Arákùnrin Àdìsá, ǹjẹ́ wọ́n rán ọ ní àbó òfìsẹ́ ránra rẹ̀? Wọ́n tó máa ń sọ pé ẹranko wá dúró kan farabalẹ̀ kan gbọ́ tèmi o. Tó máa ní kán pẹ ẹranko tó níwò wá ṣébí tìgbín rẹ̀ wá níbí. Ṣé wo ni òtó wo ni àbí wòyàn ni òtó wòyàn? Ṣé ti tẹ̀sán tí mo ní lẹ́yìn ni kí n sọ ni? Àbí tipò tí bàbá mi jẹ́ nínú ìlú? Ìwọ ọmọ àgbẹ̀ lásán lásán, ó wá dá mi dúró. Ó ń ro gbogbo ohun tí ọ̀yọ́ ọmọ rò lẹ́nu ń rò pẹ̀lú mi. Ó mọ̀ ṣe bí ó mọ̀ ṣe sí mọ̀ ni. Tí bá mọ̀ ṣe bẹ́ẹ̀, mo mọ ohun tó yẹ kí n fojú rẹ rí lónìí. Omidan Àṣàkẹ́. Omidan Àṣàkẹ́. Má jẹ́ kó bọ́ sápò mi nù. Nítorí wípé kò sí ẹni tí wọ́n fi ẹrú kàn tí ò ní bọmọ jẹ́. Tó bá jẹ́ pé èyí tí mo wí òun ló bá bí ọ nínú dákun dábọ̀ kò fi yèdékùn kò fi yèdé gbogbo ara. Ṣùgbọ́n mo rò wípé ọ̀rọ̀ kí n tóbi káfọ̀ bẹ̀bù tó rẹnu láò fi sọ èdè láò fi jókòó. Tí mo bá wá fi irú ọ̀rọ̀ ńlá bàtàbàtà yìí síkún ó ṣeé ṣe kó dá àìlera ságọ́ ara mi. Nítòótọ́ kí n má purọ́ èmi fúnra mi mọ̀ wípé ẹmú ẹkì ẹranko bí ó rẹ̀ kọ́. Ṣùgbọ́n ohun tó bá wù mí òun ní pọ̀ lọ́la ẹni. Wọ́n ní kí ohun tó wù ní ó jáde ohun tó dá ń yọjú. Tó bá da tí ò bá wù ní kọ́ ó dára lọ́mọbìnrin ó wuyì léèyàn. Ọ̀gọ̀rọ̀ ọmọkùnrin ní ó wù kó fi ọsìn àyà lọ́ọ̀dẹ̀. Ìdí ẹnu mọ́ kúkú fojú pẹ́ńbẹ́lú wò mí. Wọ́n ní àgbẹ̀ oníhun tí ó tà ní olówó lọ́wọ́. Bẹ́mi Ọpẹ́yẹmí Àdìsá bá ta ọkà mo lè rẹsìn funfun láfárí ogun. Àṣàkẹ́ ò bá gbọ́rọ̀ yíyẹ o nítorí wípé ọmọ tí ẹ tún wá nígbéraga o. Dúró ná tó lóòwò nu àbàkọ ráwọn ọmọ èrè pé àwọn ọmọ yìí olóbì ọmọ ìyá aláta elépo
sọ́lọ̀ rí wọn ni tó fi jẹ́mi ọmọ Balógun ló wá wú ọkọ ọ̀kọ̀nà sí. Ìkọjáàyè rẹ pọ̀ o, ìkọjáàyè rẹ pọ̀. ọmọ Balógun mọ̀ wo dídùn fún torí bá a bá wo dídùn fún àhọra dé egun ṣùgbọ́n ọ̀rọ̀ yìí dàbí ìlú gangan ni nítorí wípé ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ dẹlòmíì bó ṣe rí lóòkàn àyà tèmi ni mo ṣe ń sọ̀rọ̀ ṣùgbọ́n wọn ò ní fẹ́ kó o fi ṣèbínú nítorí wípé wọn ò mọ ibi tó lórí gbẹ̀yìn rí wọn ò bá débẹ̀ wọn yàn tèmi wọn ò mọ ibi tí ìwọ ọmọ Balógun Àṣàkẹ́ ti gbẹ̀yàn rí wọn ò bá débẹ̀ wọn yàn tèmi ibì kan náà lákòókò gbẹ̀yàn rí kádàrá òun àyànmọ́ ni ò papọ̀ ẹsẹ̀ ló ń sáré orí òrebì kan ṣebí wọn lọ́lọ́gbọ́n òun ni ó sọ̀rọ̀ ọlọ́gbọ́n ọ̀mọ̀ràn òun ni ó sọ̀rọ̀ ara wọn bọ́mọ kò là kò ságbé bá sọ̀rọ̀ ara wọn kò léèwọ̀ ìfẹ́ rẹ ló jà fìtàfìtà lókun àyà mi ló jẹ́ kí n kúkú wò wípé ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kù kí n kúkú mojú ajé kò ní sọ wọn ò wá nífẹ̀ẹ́ kó o fi ṣèbínú nítorí wípé mo gbìyànjú agbára ni tí òòṣà òkè bá fún mi ṣe kò léèwọ̀. Jọ má bínú tọ́rọ̀ mi ò bá ní bí ọ́nù tẹ́mi ni mo ní gbogbo òtún tó ń kà kalẹ̀ tẹ́bẹ́lẹ́dùà ló yẹ kó lọ bá wíléhùn kó ọmọ bíi olórí gbé yẹn rí ká tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ ajẹ́ ni ẹnu rẹ̀ ò dùn tíwọ́ tó ṣe pé mo kàn máa ń yọ ẹ́ wò ní nínú àbà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá elépo alátaná máa ń sáré tẹ̀lé ọ èmi ọmọ Balógun àmọ́ báwọn ọmọ rẹ̀ pé òun mọ̀ báwọn dùn nǹkan. ọwọ́ tí ń tẹ̀ díẹ̀díẹ̀. Àṣàkẹ́ bẹ́ẹ̀ kọ́ ló kúkú rí ibi orí ló kọ́ mi ní tí mo mọ fádá ọrùn ló kọ́ mi léjìgbà tí mo méjìgbà lẹ̀kẹ́ lò kí ni ohùn mi kí ni adùn tí ń bẹ nínú ohùn mi bí kì í ṣe wọ ṣé bí ìwọ gangan ni oyin tí ń bẹ nínú ohùn mi táráyé fi ń pè mí lálóyin lóhùn ìwọ gangan ni ẹwà tí ń bẹ lára ọ̀kín mi táráyé fi ń pè mí ní alẹ́wà má ṣàgbèrè tí ò bá sì ti sùn kí là bá mọ pè níyàn tí ò bá sì ti àgbàdo kí là bá mọ pè lógì yangan tí kò bá sírù rẹ̀ ta lèmi ìbá já mọ́. Àṣàkẹ́ gbígbóná kan ò ní tan ọwọ́ àìgbóná kan ò ní tan ètè tí ọ̀rọ̀ bá pọ̀ lápọ̀jù ó ṣeéṣe ká má fakùn mọ́ òkun bẹ̀yọ ìfẹ́ rẹ ń jà lókun àyà mi gẹ́gẹ́ bí omi òkun ẹwà rẹ ń bẹ lójú mi gẹ́gẹ́ bí omi ọ̀sà ó wá rí i pé lè ṣẹbọ lè sóògùn bá a ṣe wáyé páàrí làárí orin ní túmọ̀ ẹni gbogbo ọ̀nà òun ní túmọ̀ ẹsẹ̀ ṣé bí wọ́n ní ìmọ̀tún ìmọ̀jọ ihun tá a bá dìjọ rò gígùn ní gùn Àṣàkẹ́ dákun dábọ̀ kó fi yèdénú kó fi yèdénú. ó sì sinmi atótónu nítorí ìtọ́lọ́hún ìwọ náà wò kó sí bó ṣe lè wò kó sí ọ̀rọ̀ kú kí n lè fi ọkà kí n mọ̀ fi nà ọ́ lẹ́nu torí gbogbo ẹnu ẹ lọ́dún yìí ṣùgbọ́n èmi tó ń wò yìí o nínú àlá tèmi ọmọ ọba ìlú wa ló wù mí kí n fi sọkọ òun ló wù mí kí n fi ṣadé orí mi jọ tiẹ̀ dóná gan tó bá ṣe pé wọn náà ní Balógun kí n wá mọ́mọ ẹrú lásán àwọn ọmọ ọba rèé ọmọ àgbẹ̀ lásán kí n wá mú lọ lẹ́pọ̀ ni mo fẹ́ fi ṣadé orí mi wo ọjọ́ kọjọ́ tí n bá tún kọjá tó tún dá mi dúró tó fi irú ẹjọ́ burúkú yìí dá mi dúró wò ó rí tí ń ṣe fún ọ ó ríra rẹ wò bí ìrìn. Àṣàkẹ́ ọmọ Balógun mo sì wà lérí ọ̀rọ̀ mi ṣebí orí ló mọ lówó orí ló mọ lọ́là ẹ̀bẹ̀ lápòsà òkè kówó má sòjóró bó pẹ́ bóyá ọmọ ẹrú ní ọ̀dọ̀ lọ́ba. Àṣàkẹ́ ìfẹ́ rẹ̀ ń ta lọ. èmi ò ní ọmọ bàbá ọ̀rọ̀ mi ń yí ọ ṣùgbọ́n kì bá dáa kó o lọ mẹ́gbẹ́ ẹrú rẹ kẹjọ bẹ̀rẹ̀ láti ilẹ̀ kẹjọ fi lọ dọba èmi ò fẹ́ ọmọ ẹrú o kí n sì fi ọmọ àgbẹ̀ lásán. Àṣàkẹ́ jí ká tìbì kan wo àwọn àgbàbọ̀ wọn ní
àgbẹ̀ tí ò lọ́kà lọ́kà kò ní bá wọn káwọ́ àmọ́dún. Bó ṣe ń wò mí yìí, ògbóǹtarìgì ni mí nínú àwọn àgbẹ̀ nílẹ̀ wa yìí. Kárí gbogbo àgbègbè wa yìí, wọn ò fẹ́ rò pa àgbẹ̀ kan bẹ̀ tó ju bàbá mi Àmúdá Oníkòkó lọ. Ṣùgbọ́n wọn ò fi ti pé mo Bọ́láńlé sí i. Èmi gangan fúnra mi tẹpá mọ́ṣẹ́ láti lè dọlọ́rọ̀, láti lè dọlọ́lá. Tá a bá kọ̀ tá ò bá sinmi àti ṣègbìyànjú, ó ṣeé ṣe ká débi ọ̀la lọ́jọ́ kan. Mo wá fẹ́ kó jẹ́ ká ti ibì kan wò. Ẹ bá mọ̀ yìn àwọn àgbẹ̀ ní pọ́ọ̀sì nítorí pé mo fi àgbẹ̀ wé ọba ni. Gbogbo jíjẹ mímu ẹ̀dá láyé kò tayọ iṣẹ́ àgbẹ̀. Ṣebí fùlẹ́ńgẹ àkàrà kò tayọ èrè. Ọ̀wárí gbẹ̀gìrì mi ò lóhun òkun kòkò, àwọn tó wà nídìí rẹ̀ ni ò jẹ́. Wo jàbẹ̀bẹ̀ tèmi lẹ̀ nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ni ó mọ̀ fi lélẹ̀. Ọ̀rọ̀ mi ò yí padà, n ò ṣe náà ni n ò ṣe ń jẹ́. Àṣàkẹ́ ọ̀, mo gbọ́ ohun tó wí, ṣùgbọ́n mo fẹ́ kí o jẹ́ ká jọ gbé nǹkan kan yẹ̀ wò. Àwọn àgbà bọ̀, wọ́n ní àṣejù lọmọ Ṣakí tí ń wá iṣẹ́ rèkó. Ìbàdàn ti tó lẹ́yìn odi fọmọ Ṣáyìn, nítorí wípé ibi tí orí bá dáni sí là á gbé. Jẹ́ n kọ́kọ́ ṣàlàyé nǹkan kan fún. Kí ni ohun tó mọ̀ tí ń jẹ́ ìfẹ́ ní pàtó? Tó bá ṣe pé níwọ̀nba tí òye tèmi gbé, ìfẹ́ ló fẹ́ ní kò bẹ̀ntín báwọn. Ìfẹ́ a máa sí ní wín. Ìfẹ́ a máa mẹ́ni bí ebi pani láì ṣe pé èèyàn bá róúnjẹ sójú. Ìfẹ́ sì leléyìí. Ìfẹ́ gùn gan-an o. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹni tí ó bá nífẹ̀ẹ́ mi lọ́lọ́run ó gbé mi pàdé gẹ́gẹ́ bí ọmọ ọba ìlú wa, kì í ṣèwọ. Ó dáa, jẹ́ àti ibì kan wò. Ìfẹ́. Ìfẹ́ jẹ́ ọkàn kan ṣoṣo tí ń gbé ara méjì rìn. Tí olólùfẹ́ méjì bá fẹ́ yanra wọn láàyò, wọ́n ní láti ṣọ̀rẹ́ ara wọn. Nítorí wípé ìmùlẹ̀ ìfẹ́ tí ò bá mú ọ̀rẹ́ ṣíṣe dání, irúgbẹ̀yìn ìfẹ́ bẹ́ẹ̀ kì í nígbẹ̀yìn àtàtà. Ó bá gbìyànjú kó o fẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ ju ẹni tó nífẹ̀ẹ́ lọ. Nítorí pé ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ lábẹ́ bí yòówù kò rí, ìfẹ́ òtítọ́ ni ó sì bọ̀ ọ́. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́, òun ló nífẹ̀ẹ́, o ò lè mẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ̀. Ọpẹ́yẹmí Àdìsá lòun ò dọ́gba fún. Wo bí ọ̀pọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní ń gbé lọ só ti yí ọ. Èmi o Àṣàkẹ́ ọmọ Balógun ìlú yìí, èmi ò ní ọ́fíìsì nǹkan kan. Tó rọ́mọ ọba lèmi ọ̀fẹ́, àwọn ò mọ Fọláyọ́lá ni. Tí ọlá bá ti kúrò nínú gbogbo ohun tó ń bẹ́nu lẹ̀, wo abusé ti bùsé, n ò lè fi ọ. Àṣàkẹ́ ọmọ Balógun, n ò tó rí ọ̀fìn, ṣùgbọ́n wọ́n ṣàlàyé àwọn nǹkan kan fún ọ lẹ́kùnrẹ́rẹ́, nítorí wípé ọ̀jọ̀gbọ́n ni mí nínú sọ̀rọ̀sọ̀rọ̀. Àṣàkẹ́ wò tó o bá lọ fẹ́ ọlọ́lá gẹ́gẹ́ bó o ṣe fẹ́, nítorí pé ọmọ ọlọ́lá ni ọ́. Tí ọlá bá di méjì nínú ilé, ẹ̀yin méjèèjì ó bẹ̀rẹ̀ sí ní figagbága. Irúgbẹ̀yìn ìfẹ́ bẹ́ẹ̀ kì í nígbẹ̀yìn àtàtà, ẹ̀yin ò lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pọ́mọkọ̀là kò ságbe bí tèmi tó bá fi ọmọ olóyè Balógun tó fi ṣe aya lọ́ọ̀dẹ̀. Ó rí pápọ́nlé àtòríyìn ńlá ní bẹ́ńbẹ́, nítorí wípé ta ni irú mi láti mọ fi ìyà jẹ ọmọ Balógun. Ṣùgbọ́n tó bá lọ fọ́mọ orí adé, ó ti torí àgbò méjì bọ kòtò,
balógun ó fẹ́ ṣiṣẹ́ balógun, orí adé ni ó fẹ́ ṣiṣẹ́ ọba. Báwo la ṣe wá fẹ́ sí téèyàn mẹ́ta tí ó fi dó méjì ọgbà. ọgbọ́n wọ́n ní ọsàn tó rí gbajúmọ̀ tí ọ̀bọ̀ ẹyẹ oko lásán ni ó fi mu. ìwé ìṣe gbajúmọ̀ ọmọ àgbẹ̀ ní ọ̀ bọ́yọ̀ bá ń sọ fáwọn àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń bọ́ sọ̀rọ̀ pé ìṣe gbajúmọ̀ ọmọ àgbẹ̀ ní ọ́ ọmọ ọba ní gbajúmọ̀ òun náà lèmi sì ń bá lọ. tó wá mọ̀ wípé ẹni tí jẹ́ kí n sọ báyìí fún un, wọ́n ní omidan tó lóun ó joyè abọ́ba kú, òwe burúkú ní ń pa fúlùrì láàfin o, nítorí pé látijọ́ tí wọ́n ti bí mi n ò fi ọjọ́ kan rí wípé ọba fẹ́ ìyàwó kan ṣèyún lé ní. tó bá wá di pé ó bá wọlé ọmọọba tán tí ò bá lọ yàn án láàyò, níbo ló fẹ́ dojúkọ? tó sì mọ̀ pé ní tí ọba bá ti fẹ́ àbí tí ọmọ bá ti fẹ́ ó ti pa lélẹ̀, àyè ò sí fún ọ láti jáde mọ́. tó bá kẹsẹ̀ bodò ó lè kígbe òtú o. ọmọ jẹ́ ká jọ ṣeun gbọ́rọ̀ okú yìí àwíjàre dáadáa. ìbá sì dáa kó mọ́ torí àwíjàre kí tó lọ tán lẹ́nu. sórí tó rí mi tó ń wo yìí ọkọ̀ tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí i tó rọ́mọ ọba tó ń wò ó ń la yóò tèmi ó nífẹ̀ẹ́ ọkàn tèmi só ti yọ. àwa mọ̀ pé ọmọọba ò kí ń fẹ́ aya méjì àmì kò ń fẹ́ aya ẹyọ kan àgbà bẹ́ẹ̀ ṣùgbọ́n o èmi láàyò ọmọọba. ọmọ sọ ọmọfẹ́ tí ń bẹ láàrin bàbá mi àtọba ni sọ ọmọrú nǹkan tí ń bẹ láàrin wọn ni. Àṣàkẹ́, jẹ́ ń fi kinní kan yọ lálẹ́. ó ò ṣe ta wúrà fẹ́ni tó bá mọyìn rẹ̀, tó rẹ́ni tó bá mọyìn wúrà làákà fún. wọ́n ní pẹ̀gànpẹ̀gàn dòde kò ní lárí, ṣé bẹ́ni tí ò rówó ṣe fújà òun ní pẹ̀gàn ẹni. dúró ná, kí ni àǹfààní òṣùpá mi tí ò bá tàn mọ́lẹ̀ fúnra àwọ̀ rẹ bó bá dọjọ́ alẹ́? kí ni ẹwà ọ̀kín mi tí ò bá daṣọ aláràǹbarà rẹ bora? kí ni ìwúlò afẹ́fẹ́ mi tó ń fẹ́ gbígbóná fọmọ aráyé? ọgbà mi ò tí ì pé tí ò bá sí òdòdó bíi tiẹ̀ nínú mi. mo dàárò sọ́tún, mo dàárò sósì, mo fi àdàgbà ètò náà rọ̀ síbi kan wípé tí Àdìsá bá lè sọkọ Àṣàkẹ́ báwo ni ìbá dùn tó. kì í ṣe wípé wọn ò rẹ́yẹ rí, ẹwà òkè rẹ̀ yàtọ̀ gidigidi láwùjọ ẹyẹ. ó sì ní ohun tí gbẹ́gilére rí kó tó fi igi ọmọ gbẹ́gbẹ̀dù. ọ̀pọ̀ ìlẹ̀kẹ̀ ló wà látẹ̀ kí Ṣàngó tó yan oníkele. alágbẹ̀dẹ mi Ọpẹ́yẹmí Àdìsá tí ń lurin ṣùgbọ́n lójú sọ mọ̀ pé àmì ni mo rí. ṣùgbọ́n sọ mọ̀ pé ẹlẹ́tàn ló pọ̀ jù ní ẹ̀yìn ọmọkùnrin wẹ́wẹ́wẹ́ tí ń bẹnu àbáwá. ìdí ẹ̀nu tí ò fi lè jẹ́ kémi ọmọ balógun kí n mọ̀ fira mi wọ́lẹ̀ láàrin ẹ̀yin ọmọdékùnrin. torí tí mo bá ní mo lọ gbà fún ọ àbẹ́mi àti ẹjọ́ ń sọ̀rọ̀ ẹ̀kọ́ kọ̀ọ̀kan káwọn ọmọ ẹlẹ́sẹ̀ sóòsóòsóhùn kémi àti ẹjọ́ mọ̀ wọ̀yá àjà ǹjẹ́ ó bá mi lórí mu bá ń bí. Àṣàkẹ́, ohun tá ò mọ̀ la ò mọ̀. ó dá mi lójú gbàgbàgbàgbà pẹ́ni tí ń sin gbà ò lówó lọ́wọ́. lótìtọ́ bákan ni ọkùnrin láti ilẹ̀ yìí tó fi dókè ọ̀yà. tó rẹ́ni tó bá lóun ò kí ń parọ́, ẹ lọ́pẹ́yẹmí Àdìsá nírọ́ ló ń pa lọ́wọ́lọ́wọ́. kò wá sí ẹni tá ò sin abíyá rẹ̀ tí ò ní rùn. ṣùgbọ́n tí a bá tìbí kan wo ti ìfẹ́ tí mo ní sí ọ, ó ṣeé ṣe kó jẹ́ wípé gbogbo nǹkan tí o bá fẹ́ ni wọ́n bá ọ fẹ́. torí pé ìwúrí ńlá ló máa jẹ́ fèmí gan pé mo di àná balógun. èmi tí wọ́n wá ń pè lánàá balógun lọ́tún tí wọ́n ń pè lánàá balógun lósì, ìjó dáa kí n forí ẹwà mi gúnlẹ̀ nígbà gbogbo.
jẹ́ ká jọ gbọ́rọ̀ yìí yẹ̀ wò torí pé ihun tí a bá jọ rò gígùn ní ògùn. ṣùgbọ́n mo rò bóyá ó yẹ kó tiẹ̀ ti rẹ̀ ọ́ ni torí ẹsẹ̀ ń rò àwọn ẹ̀ṣọ́ tèmi èmi fẹ́ máa relé ẹjọ́ yìí ti pọ̀ jù látàárọ̀ kí ló dé. ibi tá a bá rò lọ́rọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ làádá. mo ti sọ síwájú wípé wọ̀ lóyin tí ń bẹ nínú ohùn mi táráyé fi ń pè mí lálóyin lóhùn. ebi wọ̀ ni ẹwà òkì mi táráyé fi ń pè mí alẹ́wà má ṣàgbèrè. wo wá yọ̀ǹda mi bá yọ̀ǹda mi kí ọjọ́ máa lọ. ọwọ́ ti bá ìbọn tẹ́ ẹ yìí ti. bá yọ̀ǹda mi kí ọjọ́ máa lọ torí ọ̀rọ̀ mi ò lè yí padà náà pé èmi ò ṣetán láti máa bá ọmọ ẹlẹ́sẹ̀ ṣòṣòṣò wọ̀yá jà. ó dáa Àṣàkẹ́, mo ti sọ síwájú wípé nínú gbogbo àbá yìí ìwọ ni kélé mi ìwọ ni kélé mi tí Ṣàngó mi fẹ́ wo nkòkò mọ́. mo wá fẹ́ kó jẹ́ ká jọ ṣe níhun tí a bá fi fún Arábàmbí ẹnikẹ́ni ò lè gbà lọ́wọ́ ọba Kòso. dán wò òun ló sì bí ìyá òkè tó bá wá kọjú sí ọkọ ọ̀tá tó bá kẹ̀yìn sí ọkọ òjàn lọ́fà tó bá wá kú wọ nìkan kó o tèrò ara rẹ̀ pọ̀. nísìnyí jẹ́ ń fún ọ láǹfààní kan jẹ́ ń lọ rò ó tí ó bá fi di ní ọ̀run lónìí ń fún ọ ní èsì ìwà lè sọ o bí èsì dáadáa ni o pé sí ìdàkejì ni o ìyún ni lè sọ ṣùgbọ́n fún mi lásìkò díẹ̀ tó bá dọ̀run ìwà bọ̀. kò sí ìyọnu kò sí láburú nítorí wípé èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì ògì tá a bá gbé kaná ta kọ̀tàrò òun ní díkòkò tó bá jẹ́ pé bó ṣe fẹ́ nu òpin ní ní sọlá ó yọ̀ǹda fún un kó fi di ọ̀run lónìí. ọ̀dà ẹ̀yin ẹ̀ṣọ́ ẹja relé. ó dìgbà kan náà. tọ́ èyí ń bẹ̀rẹ̀ pé ò sí nǹkan. ṣe bọ́jọ́ ní pẹ́ ìpàdé kì í jìnnà ọ̀run ti pé tí Àdìsá àti Àṣàkẹ́ tí wọ́n ó fojú rinjú lórí ọ̀rọ̀ àsọtì wọn. Àṣàkẹ́ mi. ẹ kú ọjọ́. àwa mọ nù. kí ló dé tó ń pè mí ní Àṣàkẹ́ rẹ. ohun tó bá ń dunni ní pọ̀ lọ́la ẹ̀ ṣebí lè ṣẹ̀bọ̀ lè ṣoògùn bá ṣe wáyé páàrí láàrin. ọ̀dà ń gbà náà mo gbọ́ ọ ṣùgbọ́n mo ní nǹkan pàtàkì kan tí mo fẹ́ bùn ọ́ gbọ́. mo ń gbọ́. mo fẹ́ sọ fún ọ pé nǹkan tí o bá ń sọ ní ọ̀run tó kọjá mo fẹ́ ní mo ti lọ rò ó mo rò sọ́tùn mo rò sósì mo ti gbọ́ mo sì ti gbà. mo gbé kùndùsì fún yín o. mo gbé kùndùsì fún yín o. Àṣàkẹ́. ó ṣe mo dúpẹ́ pé òkun tí wọ́n bá gẹ̀ẹ́sì nínú mi lónìí kò ní kọsẹ̀ ṣé bí wọ́n ní ìran irun ló ń yẹ orí ìran ìlẹ̀kẹ̀ òun ní yẹ ọrùn ìgbè ló yẹ bàdé àrùn àtẹrígbà ló yẹ ọ̀dẹ̀dẹ̀ pẹpẹ ló yẹ lé
ẹni bá wá lọ́mọ balógun yìí ò yẹ mí, ẹni kó bóde kó wá wí. Ìwọ lọmọ balógun eruya abara funfun gbòǹgbòlẹ̀ abilọ yàkàtà. Tébógun jojúmọ́ ló súlé bàbá yín, ló múlé bàbá yín sú mi lọ. Mo lè kí ọ lọ lé yẹ̀rọ kí ọ lọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ àbìdí yọ́mẹ́ní. Ọmọ láàrin ọmọ búre kan gbọdọ̀ jùmọ̀ bí kan bá jù kàn nílé ọlọ́fà ogun ló ń dá sílé bàbá yín. orí mi Ìfẹ́ mi wọ́n ní ọ̀wàrà òjò fún òní pa ní olóyìnbó. ó ṣe Abínú Àdìsá ẹni mi. ní pa ní ìfẹ́ wa. Mo sọ síwájú wípé gbígbóná kan ò ní tan ọwọ́, àìgbóná kan ò ní tan ìpè. Tí ọ̀rọ̀ bá pọ̀ lápọ̀jù ó ṣeéṣe ká má fà kó mú òkun bẹ̀yọ. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ nítorí pé èmi àti ẹ̀ ti jọ fi ìkòkò dé ìfẹ́ mọ́lẹ̀ ká gbé sí gbódò kò dẹ̀bọra. ó ṣe ń darí. Jẹ́mi náà wá sọ àwọn ọ̀rọ̀ amúnúdùn kan náà fún wọn náà. Kì í kúkú ṣe pé látijọ́ tí mo ti máa ń wù ọ́, kì í ṣe pé ó wù mí lọ́mọ. Ìwọ tó ṣe pé òun wẹ̀ lódò tí gbogbo ọmọbìnrin ń yọwọ́ ọ̀sẹ̀. Wọ́n ní bẹ́lẹ̀ yóò bàjọ́ ọkọ ẹni, a sì jálé ẹni, dúdú yẹmí, àgùntà sọ́ọ́lù ọkọ mi. Tó bá wá ní bínú, mo fẹ́ kọrin díẹ̀ fún ọ. Ṣáwó. Àṣà alátagbà mọ́mọ́ gbé o, ikú olójijì mọ́mọ́ pa o. Àṣà alátagbà mọ́mọ́ gbé, ikú olójijì mọ́mọ́ pa o. Ọkọ mi Àdìsá o tí mò ń wò yìí o, ọkọ mi Àdìsá o tí mò ń wò yìí o. Àṣà alátagbà mọ́mọ́ gbé o, àṣà alátagbà mọ́mọ́ gbé, ikú olójijì mọ́mọ́ pa o. Ẹ̀yin fún Jòwó Àdìsá o tí mò ń wò yìí, adúmáradán Àdìsá o tí mò ń wò yìí o. Àṣà alátagbà mọ́mọ́ gbé o. Màá súnmọ́ ọkọ̀ díẹ̀díẹ̀ tí n bá ń jó. Màá súnmọ́ ọkọ̀ ń jó. Ìlẹ̀kẹ̀ kan ń bẹ níbàdí àdáyébá. Ìlẹ̀kẹ̀ kan ń bẹ níbàdí àjogúnbá. Ìlẹ̀kẹ̀ kan ń bẹ níbàdí àdáyébá ni. Jáfi ìyókù lẹ́dọ̀jọ́ mi. Ṣé bí ọmọ ńlá ó fún bí òun? Àṣàkẹ́ ọmọ ńlá ó fi bí òun. Owó ìfẹ́ tó dà wá pọ̀ yìí ọmọ ńlá ó fi bí. Ṣé mo ṣe bó ti tán Àmì o? àṣẹ o. Àṣàkẹ́ ṣé mo ṣe bó ti tán o? Àfìgbà tí mo rà Àṣàkẹ́ ni mo tó mọ̀ pórí dá mi sí. Àṣàkẹ́ ìfẹ́ mi, Olólùfẹ́ mi apọ́nbẹ́pọ̀ rẹ̀, Àdìsá. ẹ̀yin fún Jòwó. Ìwọ ni ìràwọ̀ ní ìràwọ̀. Ó rìnrìn àṣà wọnú ayé mi. Ẹni bí ọ̀pọ̀ mi wọlé alábàárò mi. Ó bá sì gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi nítorí títí ẹ la ṣẹ̀dá òkè sì dá mi sí tí kì bá ṣe wọ̀tà lè bá tún jẹ́. Ìwọ ló jẹ́ kọ́mọ aráyé ó mọ̀ mí. Ó rìnrìn àṣà wọnú ayé mi. Ó sọ ìjìnlẹ̀ èdè. Ó sì tọ̀ mí lára gẹ́gẹ́ bí ìgbà tí mo bá mu mi àjífòwúrọ̀ kun. Ó wá wọnú ayé mi, ìgbà ọ̀tún wá dé bá mi. Ebi òòṣà òkè ní ká bẹ̀ wípé ọ̀wàrà òjò kì í pa ní olóyìnbó. Abínú ẹni òkùnkùn ní paná ìfẹ́ wa. Àmì o. Àdìsá, Ó ṣeun wo, dúpẹ́. yá fi gbogbo ètò sí ọwọ́ Ọlọ́run àtọwọ́ àwọn bàbá mi. Ṣùgbọ́n mọ́ mi kan o, ní tí n bá fẹ́ ni bàbá mi ò bá ń fẹ́. Wọn kì í fẹ́ rí ìbínú mi, ìdùnnú mi náà mọ́ wá. Mọ́ wọ̀rí. Ó dá mọ́. àwa tá a wà lábẹ́ àríwísí ẹ dákun ẹ bá wa fi èròǹgbà yín kí lẹ rí sí àwọn méjèèjì yìí, ṣé wọ́n ṣe dáadáa àbí wọn ò ṣe dáadáa. Bàbá wa ọkọ̀ bọ̀gìnì ẹ máa wọlé ẹ bá ń ṣí ojú yín
kí lẹ rí sọ sí tó wà nínú àwọn tó kópa yìí ṣé wọ́n ṣe dáadáa ẹjọ́ kọ́kọ́ dá sétò náà nítorí kò tí ì sí náà bí mo wà ń fẹ́ kọ́kọ́ dá sétò. ọ̀yà ẹ dá sí. olóòtú kí ló dé tí akọ ọmọ balógun pọ̀ gan-an. ebo ni yóò padà gbà fáìsì sàkọ. ọpẹ́ yẹn ní òdì ìkìbọn rẹ̀ dáadáa ni. mo jẹ́ ẹgbẹ́ àmọ́ lórí ìbámu lọ́sàn-án. ọwọ́ ẹ̀túbọ̀n ọba. ni wàá ń kọrin ní kọ gbogbo ẹ̀ bá àṣọ padà gbà pẹ̀lú gbogbo akọrin náà. ẹ kú ètò ẹ kú iṣẹ́ wọ́n gbìyànjú dáadáa olóòtú ẹ kú iṣẹ́. ẹ ṣeun.